Iṣẹ́ aró ó jẹ́ ọ̀kan lára àwọn iṣẹ́ àárọ̀ àwọn Yorùbá. Iṣẹ́ aró yìí òun náà ni à ń pè ní iṣẹ́ àgbẹ̀dẹ. Ìwádìí ó fi hàn wípé ọ̀nà mẹ́ta òun ni iṣẹ́ àgbẹ̀dẹ òun ló pín sí. Àwọn ọ̀nà náà ni àgbẹ̀dẹ bàbà, àgbẹ̀dẹ ọlọ́kọ́ àti àgbẹ̀dẹ oníbọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun ni àwọn àgbẹ̀dẹ òun ni wọ́n máa ń mú ọ̀kan nínú àgbẹ̀dẹ mẹ́tẹ̀ẹ̀ta yìí láàyò, ó ṣeé ṣe kí a rí ẹni tó mọ̀ nípa àgbẹ̀dẹ mẹ́tẹ̀ẹ̀ta. Ní tòótọ́, ó ní iṣẹ́ àgbẹ̀dẹ mẹ́tẹ̀ẹ̀ta ó jọ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan papọ̀ nípa irinṣẹ́, ohun èlò àti nípa ètò ìtajà wọn. Síbẹ̀ ọ̀kọ̀ọ̀kan wọn òun ló yàtọ̀ sí ara wọn torí oko kì í jẹ́ ti baba tọmọ kó má ní ààlà. Ààlà tó wà láàrin iṣẹ́ aró mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ní kò ní jẹ́ kí a ṣàlàyé wọn papọ̀ lọ́nà kan ṣoṣo. Lára ohun tó fa ìyàtọ̀ yìí gẹ́gẹ́ bí ìwádìí yóò ṣe fi hàn òun ni wípé iṣẹ́ àgbẹ̀dẹ ọkọ́ nìkan òun ló jẹ́ ti ìbílẹ̀ Yorùbá. Bí a bá wá ń pe àwọn àgbẹ̀dẹ tó wà ní ìsọ̀rí yìí ní àgbẹ̀dẹ ọlọ́kọ́ gẹ́gẹ́ bí orúkọ wọn, èyí kò túmọ̀ sí wípé ọkọ́ nìkan òun ni àwọn àgbẹ̀dẹ tó wà ní ìsọ̀rí yìí òun ni wọ́n ń rọ. Ṣùgbọ́n a fi ọkọ́ porí wọn nítorí wípé ọkọ́ jẹ́ ọ̀kan lára àwọn ohun tí àwọn àgbẹ̀dẹ tí wọ́n ń pèsè nípa pé ọkọ́ òun la fi ń roko. Bẹ́ẹ̀ àgbẹ̀ sì ni ọ̀pọ̀ àwọn Yorùbá nígbà láíláí. Ohun tí àwọn alágbẹ̀dẹ bẹ́ẹ̀ ń rọ ó pé 20, bẹ́ẹ̀ òun ló pé 30. Ó du ifá ọ̀wọ́nríyẹ̀kú, ó tilẹ̀ sọ wípé gbogbo ọmọ tí ẹ wìrì èyí tí í ṣe ìyàwó Ògún tó bí fún Ògún òun ni àwọn àyọrísí iṣẹ́ ọ̀hún. Àáké, ọkọ́, àdá, ọ̀bẹ, ṣẹ́kẹ́ṣẹkẹ̀, dòjé, kẹ́sẹ́ ẹṣin, ọfà, ọmọ obọ, agogo, ẹ̀mú, abẹ́rẹ́, tàkúté àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ mi ni Jimoh Wakil. Bàbá, iṣẹ́ kí lẹ̀ ń ṣe gan? Alágbẹ̀dẹ ní àgbẹ̀dẹ. Alágbẹ̀dẹ. Ní agbègbè bó lẹ ti ń ṣe àgbẹ̀dẹ àti pé ìlú wo ni? Alágbẹ̀dẹ ní ìlú Òṣogbo ní agboolé Ayé. Ayé. Ní wọ́n bá ń sọ àgbẹ̀dẹ, ní wọ́n ń sọ̀rọ̀ nípa àgbẹ̀dẹ ọlọ́kọ́ àbí àgbẹ̀dẹ onírin, à ń rọ tàkúté, à ń rọ àáké ọ̀pẹ, àáké ìlagi, akọ́rọ́ àti báńbá lọ. Àwọn ọ̀bẹ tí wọ́n fi pẹran, gbogbo nǹkan tá a máa ń ṣe. Yorùbá wọn a máa sọ wípé àpèjúwe òun ni alágbẹ̀dẹ òun ni wọ́n máa ń rọ. Ìdí ni wípé ohun tẹ́ ẹ bá júwe fún alágbẹ̀dẹ wípé ẹ fẹ́ rọ, òun náà ni irú àgbẹ̀dẹ bẹ́ẹ̀ òun ni yóò bá yín rọ. Fún àpẹẹrẹ, bí àgbẹ̀dẹ kan bí wọ́n bá fẹ́ rọ ọkọ́ tàbí tí wọ́n fẹ́ rọ pàkúté, wọ́n mú irin tí wọ́n bá fẹ́ lò láti rọ nǹkan yìí, wọ́n ó sì fi ìkọ́ gé e. Ìkọ́ òun ni irin gbọ́ọ́rọ́ kan tó mú lẹ́nu dáadáa. Ohun tí wọ́n sábà máa ń fi ìkọ́ yìí ṣe òun ni kí wọ́n fi gé irin. Bí wọ́n bá ti fi ẹnu ìkọ́ tó mú náà lé irin,
wọn yóò wá máa fi irin mìíràn tí ó wúwo tí à ń pè ní òòlù wọn ò máa fi lù ú. wọ́n bẹ jápa ṣe ẹṣẹ àárọ̀ ni. nígbà tí a fẹ́ mọ lajú díẹ̀ díẹ̀ ní ọ̀rọ̀ mi sínú ọ̀rá omi. ṣé ń ta nínú àmọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn. àwa tí àwọn méjì lọ fi sẹ́ni bí ọ̀tá báàgì kan lára. ní ológun. náà lẹ́yìn méjì máa ní ojú ọ̀tá bóyá bí 12 15. irin tí wọ́n gé yìí òun ni wọn yóò tì bọ inú iná ẹ̀wìrì. ẹ̀wìrì yìí òun ló dàbí abẹ̀bẹ̀ tí wọ́n máa ń fi fẹ́ iná tí iná náà yóò sì máa ràn dáadáa. ẹ̀wìrì àgbẹ̀dẹ ọlọ́kọ́ ó sábà máa ń jẹ́ ọlọ́wọ́ méjì yàtọ̀ sí ti àgbẹ̀dẹ bàbà tí ó jẹ́ ọlọ́wọ́ kan ṣoṣo. ní ayé àtijọ́ èédú tí wọ́n ṣe láti ara igi alágbára bíi igi àáyán àyìn tàbí asàfà ó ní àwọn alágbẹ̀dẹ òun ni wọ́n máa ń lò. bí wọ́n ṣe ń rí èédú ni wípé wọn yóò gé igi gbígbẹ wọn yóò wálẹ̀ tí yóò jìn díẹ̀ inú kòtò náà òun ni wọn ó tò igi yìí sí. bí wọ́n bá dáná sí i tán wọn yóò wá kó ilẹ̀ lé iná igi náà lórí. bí igi náà bá ti ń jóná bẹ́ẹ̀ ni erùpẹ̀ tí a kó lé lórí yóò mọ yẹ̀rẹ̀ lù ú mọ́lẹ̀. ilẹ̀ náà òun ni yóò sì máa pa iná náà tí èédú ibẹ̀ tí kò fi ní jó di èédú lásán. bí ilẹ̀ ọjọ́ kejì bá ti mọ́ a ó wá erùpẹ̀ kúrò lórí èédú ọ̀hún a ó sì bẹ̀rẹ̀ máa sa èédú náà jọ fún lílò alágbẹ̀dẹ. ṣùgbọ́n lóde òní àkíyèsí ni wípé ìyàtọ̀ ó ti bá ìwẹ̀ àárọ̀. a rí àwọn alágbẹ̀dẹ tó ń lo èèsàn dípò èédú lóde òní. èèsàn là ń lò. èèsàn yẹn wá látara èkùrọ́ ọ̀pẹ tí wọ́n bá pa á tí wọ́n yọ sínú rẹ̀ tí wọ́n bá sun ná ló wá dàbí ilé. èèsàn làwa ń lò. àwọn ohun abàmì kan ń bẹ tó máa ń ṣẹlẹ̀ nínú ilé arọ́. bákan náà òun ni ilé arọ́ òun ló ní àwọn èèwọ̀ kọ̀ọ̀kan. ṣùgbọ́n kí a tó máa mẹ́nu bà àwọn ohun abàmì àti àwọn èèwọ̀ ilé arọ́ yìí ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣe àfihàn bí wọ́n ṣe ń rọ tàkúté láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. bí a bá fẹ́ rọ tàkúté ẹ̀yìn tàkúté òun ni alágbẹ̀dẹ òun ni yóò kọ́kọ́ rọ. ẹ̀yìn tàkúté yìí òun ni ẹnu tàkúté tí ó dàbí ẹ̀yìn ènìyàn tí ó ń mú ẹranko tí a bá dẹ tàkúté fún. bí wọ́n bá ti gé irin wọn yóò fi ìkọ́ wọn yóò fi gé irin náà ní agbede méjì ní tàséǹtàsé. lẹ́yìn èyí wọn yóò tì í bọná. bí ó bá ti pọ́n wẹ̀ẹ́ wọn yóò là á sí méjì láàrin ibi tí a ti fi ìkọ́ gé e. eyín tàkúté yóò sì yọ sí ìta gedegbe. wọn yóò tún rọ odó tàkúté. odó tàkúté ó ní irin tìpìrì tí tàkúté gan-an tó dúró lé lórí. ẹ ṣe bàbá o ẹ ṣe mo dúpẹ́ kò ní tán bẹ́ẹ̀ o. lẹ́yìn náà ni wọn yóò rọ ọ̀tá ìrékù tí a tún pè ní òrìṣà tàkúté.
lẹ́yìn èyí òun ni wọn yóò rọ ọ̀pá tàkúté tí ń ṣe irin gbọọrọ tó tẹ̀ kọdọrọ tí a jó eyín tàkúté mọ́. ó sọ pé wà lóòótọ́ ní ọkọ̀ ìyá máa ń tẹ̀. ó ní kí wọ́n kó ìjọba tó ní ìjọba tó bẹ̀rẹ̀. láì wí sí ìjọba. àwọn tó wà ọ̀gá mi kò lẹ́sẹ̀ ní ìjọba ní ìjọba tó ní ìjọba. yóò lọ ra jù yóò lọ ra odó yìí òun ni wọn yóò gbé lé ọ̀pá tàkúté ìwọ̀n tí odó bá kó lára ọ̀pá òun ni a ó fi lù ú. àwọn èèyàn náà máa ń kó bá a. àwọn aláàbí èyí sábà ṣọ́ra. aláàbí àwọn náà lé lé ti lè kíláàsì. ẹ bá bẹ̀rẹ̀ rà wá sí wò iná rà. lẹ́yìn èyí a ó de méjèèjì mọ́ ara wọn. Daddy mo leni. Daddy ni. Lọ́dọ̀ bọ́lé. Náà ò rí bẹ́ẹ̀ jẹ́. Daddy ẹ̀ jẹ́ níbí. Ìyẹn níbí. Ká mọ̀ wò bọ̀. Òun náà dúró tó lọ́kọ́ tá ló ń bí ẹ̀rẹ́ lẹ́nu láì. Ká mọ̀ wò bọ̀. Tí bá lẹ́nu ó fi náà yóò tẹ̀ ẹ́.
Mo ń gbé láti wá ní ìsìnkú dá mi lóhùn pé ọmọ yóò lọ sí òun ó lọ bí ẹ̀sìn bòde o. Bọ́ọ̀ jíjẹ lásán. Bọ̀dá Kàsímù. Bọ̀dá Kàsímù. Bọ̀dá Kàsímù ọ̀yà. Ẹ káàbọ̀. Ìkan ṣe yín. Ìkan ṣe yín bọ̀dá Kàsímù. Tàkúté tó wà ó tó oríṣìí mẹ́rin. Ìkíní òun ni tàkúté aládèému tó rí bíríkítí bíi abọ́ ìmùkọ. Láti ilẹ̀ Faransé òun ni a gbọ́ wípé irú tàkúté yìí òun ló ti tàn dé ilẹ̀ Yorùbá. Kò sí ẹran tí tàkúté náà kò lè pa. Èkejì òun ni tàkúté ọlọ́run méjì dípò ọrùn kan tó ń wà ní ìdí ẹ̀yìn tàkúté. Ọ̀kan yóò tún wà ní abala kejì. Ẹranko ńlá bí ẹfọ̀n òun ni irú tàkúté yìí òun ló wà fún. Tàkúté ẹlẹ́kẹta òun ni tàkúté tí à ń pè ní tàkúté pàkúnpò. Ọrùn méjì òun ni irú tàkúté yìí náà máa ń ní. Tàkúté ọlọ́gàn òun ni tàkúté kẹrin. Ó ní irin kọdọrọ lórí. Ó lè tó 4 tàbí 6. Irú rẹ̀ òun leléyìí tẹ́ ń wò yìí. Bí tàkúté náà bá mú ẹran tán, irin sọ̀rọ̀ tó mú lẹ́nu bíi èso náà yóò gún ẹran náà lára. Àwọn ẹran bí ọ̀yà òun ni wọ́n ń dẹ irú tàkúté bẹ́ẹ̀ fún. Ní ayé àtijọ́, àwọn alágbẹ̀dẹ wọ́n ń bọ Ògún gẹ́gẹ́ bí òrìṣà tó ń gbé iṣẹ́ wọn lárugẹ. Ọdọọdún ni a gbọ́ wípé wọ́n máa ń bọ Ògún yìí pẹ̀lú. Wọ́n sì tún ní ohun tí wọ́n máa ń fi bọ́. Kò sí ilé arọ́ kan tí a lè dé tí a kò ní bá ojúbọ Ògún láyé àtijọ́. A máa ń da obì ní ìdí Ògún, a sì máa gba adìyẹ pẹ̀lú. Ṣùgbọ́n a ṣàkíyèsí wípé lóde òní ó dàbí ìgbà tó jẹ́ wípé ìyàtọ̀ ó ti bá ìwẹ̀ àárọ̀ lórí àwọn nǹkan wọ̀nyí. Àwọn alágbẹ̀dẹ wọn ní láyé àtijọ́ wọn ní wọn a máa bọ Ògún nílé arọ́ bóyá lọ́dọọdún. Wọ́n máa ń bọ̀ Ògún. Bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ lórí? Torí mo rí pé ó rà pé ẹ̀sìn ti fẹ́ gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà sọ pé láyé ìjọ́ wọ́n máa ń bọ̀ Ògún. Wọ́n máa ń bọ̀ Ògún lágbẹ̀dẹ. Ṣùgbọ́n ní ìsìn náà ẹlòmíì àwọn kọ̀ọ̀kan máa ń wá tí wọ́n sọ pé wọ́n ní káwọn bọ̀ Ògún. Àwọn èèyàn bá wọn bọ́ pé bóyá lọ bìkan wá ní kó lọ bọ̀ Ògún àgbẹ̀dẹ. Wọ́n sì ṣe náà lẹ́kọ̀ọ́ fún báyìí. Wọ́n bá wọn bọ́ lágbẹ̀dẹ tó bá bùkátà. Yàtọ̀ sí wípé Ògún bíbọ lágbẹ̀dẹ ó jẹ́ ara nǹkan abàmì tó máa ń wáyé ní ilé arọ́ gẹ́gẹ́ bí Túndé Akínyẹmí bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n tún ní ẹnu aráyé lẹ́bọ. Òun ló jẹ́ kí a gbà wípé àpáta tó wà ní ilé arọ́ tí à ń lu irin lórí rẹ̀ ó ti di ti Ògún. Kí àgbẹ̀dẹ kó tó lè sọ àpáta náà di òrìṣà, ó gbọ́dọ̀ wẹ̀ ẹ́. Bí wọ́n bá fẹ́ wẹ Ògún, wọn yóò tọ́jú ìkóòdẹ́, ẹyẹlé kan àti ọ̀mùnú ewé ọ̀pẹ tí à ń pè ní màrìwò. Lẹ́yìn tí a bá ti gbo ọ̀mùnú ọ̀pẹ náà sí inú omi tán, a ó fa ẹyẹlé lọ́rùn tú, a ó sì ro ẹ̀jẹ̀ rẹ̀ sórí àpáta náà kí a tún máa fi omi ọ̀mùnú ọ̀pẹ ká tún máa fi wẹ̀ ẹ́ wálẹ̀. Omi yìí yóò máa ro sínú kòtò tí a gbẹ́ sí abẹ́ ibi tí a gbé àpáta ọ̀hún sí. Bí wọ́n bá ti wá wẹ̀ ẹ́ tán, wọn yóò sọ ẹyẹlé náà àti ìkóòdẹ́ sínú kòtò ọ̀hún. Wọn yóò sì rọ́ erùpẹ̀ dí i. Ó di òrìṣà àkúnlẹ̀bọ nìyẹn. Ó sì di ẹ̀rù jẹ̀jẹ̀ pẹ̀lú. Lára ohun abàmì tó wà lágbẹ̀dẹ òun ni ti omi tó wà nínú ìkòkò tí wọ́n ń ti irin gbígbóná bọ̀ bí wọ́n bá rọ̀ ọ́ tán. A gbọ́ wípé wọ́n ń bu omi náà sórí fún ọmọdé tó bá máa ń sọkún bó bá di ní òru. Bákan náà, ó ní a máa ń mu omi náà gẹ́gẹ́ bí oògùn àyà níní. Bí wọ́n bá gé ẹnìkan jẹ, ó lè lọ sí ọ̀dọ̀ àwọn alágbẹ̀dẹ kí wọ́n fi nǹkan sí i tí yóò ká eyín ẹni náà dànù. Ṣùgbọ́n lóde òní, ire òun ni àwọn àgbẹ̀dẹ òun ni wọ́n ń ṣe. Wọ́n rẹ́ ilá lójú, wọ́n fi iyọ̀
àti epo sí i. Wọ́n á sì fi gbo ojú ẹ̀yìn ẹni náà, bẹ́ẹ̀ ni wọn yóò máa bu omi ògún sí i. Iṣẹ́ tí èyí ń ṣe ni wípé yóò pa oró eyín náà kú pátápátá. Bákan náà, àwọn ọ̀tá wọn máa fi oògùn sí abẹ́ ògún lọ́nà tó fi jẹ́ wípé bí àgbẹ̀dẹ bó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ nípa lílu ọmọ owú mọ́ àpáta ọ̀hún, bẹ́ẹ̀ ni orí yóò ti bẹ̀rẹ̀ sí ní máa fọ́ ẹni tí a torí rẹ̀ ṣoògùn ọ̀hún. Ó dìgbà tí wọ́n bá ṣíwọ́ lálẹ́ kí ìgbádùn kó tó dé bá ara onítọ̀hún. Ìwádìí ó tún fi hàn wípé irin kan wà ní àgbẹ̀dẹ tí à ń pè ní ìdàrọ́. Àwọn kan wọn a máa pè ní ìdàrọ́ olówu. Yíyọ́ òní a yọ irin náà láti ara irin bọrọgidi tó máa ń wà lójú iná. Erùpẹ̀ yóò ti yọ́ mọ́ ara irin náà. A gbọ́ wípé àwọn oníṣègùn wọ́n ń fi irin náà wọ́n fi ń kún àgbo, wọ́n sì tún lè fi gún ọṣẹ fún ẹni tó bá ní òkè ilẹ̀. Èèwọ̀ mẹ́ta tó ṣe pàtàkì lára èèwọ̀ àwọn alágbẹ̀dẹ òní wípé wọn kò gbọdọ̀ súfèé lágbẹ̀dẹ wọn kò sì gbọdọ̀ wọ ilé arọ́ ní alẹ́. Bákan náà òní wọn ò gbọdọ̀ jẹ ìrẹ̀. Ìdí tí èèwọ̀ méjì àkọ́kọ́ tó fi wáyé ni pé níwọ̀n ìgbà tí a bá ti wẹ ògún tán, ó ti di òrìṣà nìyẹn. Àwọn àǹjànú yóò máa wá sí ibẹ̀ lóru. Fún ìdí èyí, wíwú òní orí ènìyàn yóò máa wú jàìn bí ó bá wo àgbẹ̀dẹ lálẹ́. Ní ti ìfé sísú, bí ẹni pé àwọn àǹjànú ni bí a bá ń súfèé lágbẹ̀dẹ. Ìdí nìyí tí a fi sọ pé a kì í gbé àgbẹ̀dẹ súfèé. Nípa ti ìrẹ̀ jíjẹ, a gbọ́ pé èèwọ̀ ni fún alágbẹ̀dẹ nítorí wípé ọ̀tá ni ògún àti ìrẹ̀. Ẹni tó bá sì dá ìjà yìí, bí ó ti ń fi ọmọ owú lu irin, dídá òun irin yóò máa dá tàbí kí ó máa fàya mọ́ ọ lọ́wọ́. Kódà ẹni tó bá ń jẹ ìrẹ̀ kò gbọdọ̀ fínná ewìrì lágbẹ̀dẹ. Bí ó bá fínná, yálà kí iná náà kó máa kú tàbí kí ó máa ta pàràràràrà mọ́ ọ lọ́wọ́. Èèwọ̀ wà torí pé bí àlejòba alágbẹ̀dẹ lè ṣe àwọn ẹni tá à ń lò ilé ìsìn láì fẹ́ kí ẹni tí ìbá ṣe alágbẹ̀dẹ gangan tó fọ́ bu wọn láwọn ìpara tó wọ́n ṣe fún àwọn kiri. Àwọn èèwọ̀ yẹn náà nìyẹn. Àìsẹ́ pé tí ìtọ́ba alágbẹ̀dẹ kó wá mú irúṣẹ́ wa kó máa fi ṣeré àbí irú tó ní kiri yẹn kó máa fi ṣeré. Ìwọ́n tó lè bàjẹ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn bàbá wa láti ilẹ̀ wa. Àwọn ọmọ tí ìbá ṣe alágbẹ̀dẹ láti fẹ́ fọmú kele á lè kó mọ́ fọmú torí pé ó jẹ̀rẹ̀ bóyá ó ti jẹ̀rẹ̀. Òótọ́ ni pé ọmọ alágbẹ̀dẹ yà í jẹ̀rẹ̀. Omi arọ́, ará àwọn ìdọ̀, àrípẹ̀pẹ̀ rin. Ṣé tí wọ́n pè ní ìdàrọ́ rèé? Ìdàrọ́ nìyẹn. Bàbá, gbogbo irú àwọn irú omi báyìí jẹ́ lè sọ irú ìwòsàn kan tí wọ́n máa ń fi omi ilé arọ́ tí wọ́n fi ń ṣe. Irú omi ilé arọ́ yẹn wọ́n fi ṣe àgbo náà. Irú ilé náà wọ́n fi ń ṣàgbo, wọ́n fi ń ṣe àgbo. Ilé náà wọ́n máa fi ń ṣe pé bóyá èèyàn gbéyàn jẹ, bóyá kó fi sí ojú tí wọ́n ti gbé jẹ. Kí ojú oró rẹ̀ kó má lè lágbára. Kó má lè lágbára. Ó tún nípa afẹ́ tó gbéyàn jẹ yẹn. Ẹ̀yin ẹni tó gbéyàn jẹ lè wọ́ tó bá lọ́wọ́ ṣe. Èyí tó lójú ẹsẹ̀ o, ìgbọ̀n yóò wọ̀. Ẹ ṣe bàbá wa. Irú ìdàrọ́ tẹ́ ẹ kójọ yìí, ṣé ẹ wà lọ dànù ni àbó láwọn tẹ́tẹ́ ń kó fún? Owó ni àtàrí. Àwọn aláàbò wọn máa ń rà ní. Àwọn tó máa ń fi àgbo wọn tó wà rà. Bàbá, àwọn irinṣẹ́ tẹ́ ẹ fi hàn mí lọ́kọ̀ọ̀kan yìí, ǹjẹ́ ẹ lè máa mú wọn hàn mí lọ́kọ̀ọ̀kan kẹ́ ẹ máa dárúkọ wọn àti iṣẹ́ tí wọ́n ń ṣe? Ilé ìlànà lọ́gbọ̀ owó, ọgbọ̀ owó ni. Ilé ni àmà, a lè pè ní mọ́tàákà. Oye, ẹ̀mú lélẹ̀. Ẹ̀mú nìyẹn. Ẹ̀mú ni. Ìyọ́wú lélẹ̀. Ìyọ́wú lélẹ̀. Bàbá, ṣé àwọn irinṣẹ́ yìí ti tán àbí? Ẹ̀wìrì rẹ̀. Ẹ̀wìrì màá sì ẹ̀wìrì yẹn náà. Ògùn àgbẹ̀dẹ gangan. Tí wọ́n ń pè lóògùn àgbẹ̀dẹ rèé. Àkànwẹ́lẹ̀ rèé. Bàbá wa, bá a bá rí ẹni tó fẹ́ kọ́ iṣẹ́ àgbẹ̀dẹ yìí, àwọn ìgbésẹ̀ wo lèyàn máa ń gbé kẹ́yà tó lè kọ́ sí àgbẹ̀dẹ? Yóò wá bá wa náà ni, a dẹ̀ sọ fún ìta fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
ṣùgbọ́n mo rí i pé ó dàbí ẹni pé láyé òde òní àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ kọ́ iṣẹ́ àgbẹ̀dẹ mọ́ kí lẹ rò kó fà á. wẹ̀yìn náà ti mọ tó fà á kò sẹ́ni iṣẹ́ wàhálà mu kọ́ lọ́lẹ̀ kó tó wá bá káàkiri iṣẹ́ fàájì láàmú tógá. Bàbá ṣé ẹ rò wípé bó bá ń lọ báyìí iṣẹ́ àgbẹ̀dẹ ìwọ ṣe é ṣe kó parun ká má burú ẹ̀ mọ́. ọwọ́ ọlọ́ọ̀ni yẹn wà àwọn ọ̀bẹ náà kó parun. Bàbá iṣẹ́ yìí ṣé ẹ kọ́ ni àbí ìdílé alágbẹ̀dẹ gẹ́gẹ́ lẹ ti wá. iṣẹ́ bàbá mi ni mo gbẹ́jú bá bẹ̀ ní ẹ̀yìn bá. ó ti tó gbà wo tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ yìí. ó ti lé lọ́gbọ̀n ọdún. ó ti lé lọ́gbọ̀n ọdún dáadáa. kábíyèsí. Bàbá wa tá a bá ní ká fojú wíwo ìṣọwọ́ta ọjà iṣẹ́ àgbẹ̀dẹ yìí ìjọ ń yá bíi àtijọ́ sáwọn èèyàn wọn ń rà á. a dúpẹ́ fọ́lọ́ lọ owó náà ní kó yá ju ti ayéjọ́ lọ a dúpẹ́ fọ́lọ́. Iṣẹ́ àgbẹ̀dẹ láyé àtijọ́ àti lóde òní tá a bá gbé sí ẹ̀gbẹ́ ara wọn èwo lẹ rò wípé ó làmìlaka jù nínú wọn. mo kàn yọ ọ̀làjú ti bá iṣẹ́ àgbẹ̀dẹ láyè ṣe ó tún ti yàtọ̀ sí ti jọ̀ ìwọ ìṣe tó àwọn àwa ṣe làwa ṣe nìyí ó ti yàtọ̀. kí ni àwọn ìyàtọ̀ tẹ́ ẹ rí níbẹ̀. ìyàtọ̀ wà níbẹ̀ tó lébi àwọn iṣẹ́ tá a lò bẹ̀ ìyàtọ̀ wà níbẹ̀ bá a ṣe ń ta ìyàtọ̀ wà níbẹ̀ ìwọ láyé tó ní ìsìn kò sí à ń pẹrẹ ni à ń ṣẹ̀dí owó gangan ní ìsìn kọ́sọ́wà tí mo lè má fojú kara wa láti mọ ṣẹ̀dí ọjà síra wa kò yé so láyé tó dẹ̀ rí kọ́sọ́wà gbọ́dọ̀ débì kó tó rọ́jà rà ṣùgbọ́n ní ìsìn mo lè má rí kọ́sọ́wà tó dúrí láti jọ máa tajà fúnra wa ló ṣẹ̀dí owó èmi ló ṣẹ̀dí ọjà sí pẹ̀lú ọkọ̀ ara wọn yàtọ̀ lọ báyìí pẹ̀lú àwọn irinṣẹ́ tó lò náà wọ́n tún ti yàtọ̀ sí táyé jọ. ẹ ṣe bàbá wa mo gbọ́ nǹkan kan wọ́n ní nílé arọ́ pé tó bá ti di lálẹ́ pé wọ́n ẹ̀ ṣùfè nílé arọ́. wọ́n ẹ̀ ṣùfè. ìrọ̀gbọ́n ọ̀tún kí ló fẹ́ bá débẹ̀ kí ló fẹ́ bá délé arọ́ àwọn ṣùfè lálẹ́. téèyàn bá ṣùfè ní arọ́ lálẹ́ ó túmọ̀ sí pé ojú rẹ̀ ó rí tí ò dáa ni. yóò rí o torí òun fúnra rẹ̀ lé ó wá lé wọ́n rò kàn pé ibi tó ń ti ṣe ìkan yẹn ṣùgbọ́n yóò sáré ìrìnàjò ẹ̀ kó ṣe. ẹ ṣe bàbá wa ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni gúnlọ̀ wákìlì ní àgbẹ̀dẹ àlè tìlú wo. ní Òṣogbo. Òṣogbo òròkì ẹ ṣe bàbá àjíǹde àrò máa jẹ́.